bíbélì ti ọ̀sẹ̀ yìí láti Diocese wa ní Yewa. Jẹ́ ká gbàdúrà. Ọlọ́run àgbẹ̀yìn gàgbà ọpẹ́ wa bí a ti ń dọdún ọ̀rọ̀ lọ́wọ́ máa bá wa lọ. Ṣé wa ní èyí kókó wa lórúkọ Jésù Kristu Olúwa wa. Lẹ́ẹ̀kan sí la kí wa káàbọ̀ lábẹ́ ìdarí bàbá nínú Olúwa bíṣọ̀bù wa Revd Dr. Emi Oluwarohunbi. Bàbá wa nínú Olúwa afẹ́kẹ́ ṣe àfihàn ara yín fún àwọn aráalé. Ẹ jọ̀ọ́ orúkọ àti agbègbè. Orúkọ mi ni Oluwasesan Dosumu láti agbègbè Temidire. Ṣé bàbá nínú Olúwa wá ṣàfihàn ara yín àti agbègbè tí ẹ ti wá. Orúkọ tèmi ni Oluwaseun Akinwunmi láti agbègbè Temidire. Ṣé orúkọ tèmi ni àlùfáà Oriyomi S. Lọ́sẹ̀ yìí tí ṣe ẹ̀kọ́ 17 ọjọ́ ìsinmi 13 lẹ́yìn mẹ́talọ́kan. Àkórí ọ̀rọ̀ wa ni Olúwa Ọlọ́run àti ìjọba àlàáfíà. Ìta tí ń gbé yẹ̀wò Olúwa Ọlọ́run àti ìjọba àlàáfíà. Ẹ̀ka àkórí wa náà ni àṣẹ ìjọ fún ìdarí ọlọ́lá àti oníwà bí Ọlọ́run, àwọn apá kẹrin rẹ̀. Orí ọ̀rọ̀ wa ni gbígbé orílẹ̀-èdè ró. Ibi kíkà wa ń bẹ nínú ìwé Genesis orí 18 ẹsẹ̀ 18 sí 19. Genesis chapter 18 verse 18 and 19. Bàbá nílùú bàbá wa kà á. Bí mo ti rí pé Abraham yóò sádi orílẹ̀-èdè ńlá àti alágbára, àti gbogbo orílẹ̀-èdè ayé ni a bùkún fún nípasẹ̀ rẹ̀. Nítorí tí mo mọ̀ òun pé òun ó fi àṣẹ fún àwọn ọmọ rẹ̀ àti fún àwọn ará ilé rẹ̀ lẹ́yìn rẹ̀, kí wọ́n ó pa ọ̀nà Olúwa mọ́ láti ṣe òdodo àti ìdájọ́, kí Olúwa lè mú ohun tí ó ti sọ fún Abrahamu wá fún un. Ẹ ṣé wa. Ibi kíkà wa yẹn á rí bí Olúwa ti ṣe àgbélẹ́yìn. So nípa ìdánilójú pé Abrahamu yóò kọ́ ọmọ rẹ̀ ní ọ̀nà Ọlọ́run. Lórúkọ Jésù Olúwa ràn wá lọ́wọ́. Léyìí jẹ́ àṣẹ fún àwa ìjọ láti kọ́ àwọn wa ní ọ̀nà Ọlọ́run kí wọ́n lè jẹ́ adarí tó dáa ní ọjọ́ ọ̀la. Jẹ́ kí a wo èròǹgbà wa. Èròǹgbà kínní, láti mú wa mọ pàtàkì kíkọ́ àwọn ọmọ wa ní ìwà bí Ọlọ́run. Èròǹgbà kejì, kí a ronú gidigidi lórí bóyá à ń pèsè àwọn ọ̀dọ́ wa sílẹ̀ dáradára fún ìdarí ní ọjọ́ iwájú. Ẹ jẹ́ kí a wo ìfáàrà wa. Ilé ni a ti ń kó ẹ̀ṣọ́ ròde ni a máa ń wí. Kí orílẹ̀-èdè kan tó lè ní adarí oníwà bí Ọlọ́run, ó pọn dandan pé kí a kọ́ kí a sì máa lọ ìwà bí Ọlọ́run nínú ilé, ìjọ àti àwọn ilé ìwé wa, gẹ́gẹ́ bí ìpèsè àwọn adarí ọjọ́ iwájú oníwà bí Ọlọ́run. Dájúdájú èyí ni àṣẹ Ọlọ́run sí àwọn onígbàgbọ́, yálà ní ilé, ìjọ, ilé ìwé, ilé àwọn ọmọ aláìní òbí àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Ìdẹ́yẹsí gbogbo igun pàtàkì ìgbé ayé nínú ìdílé yìí ti yọrí sí ìbàjẹ́ aláìlódiwọ̀n sí ìpolongo iyì ìdílé àti àṣẹ ìtànkálẹ̀ iyì ìdílé. Kristẹni nínú ayé ọ̀làjú yìí, àtúbọ̀tán rẹ̀ ní ìkùnà tí ó pọ̀ tí a fi ń ní ìrírí rẹ̀ níbi gbogbo nínú ìgbésí ayé orílẹ̀-èdè wa. Ohun tí ìfáàrà wa ń jẹ́ ká mọ̀ ni pé ó ṣe pàtàkì láti kọ́ àwọn ọmọ wa, àwọn ọ̀dọ́ ní ìwà bí Ọlọ́run, torí àwọn ni adarí ọjọ́ ọ̀la, kí wọ́n lè ṣe ohun tó tọ́ àti ohun tó yẹ gẹ́gẹ́ bí adarí. Wọ́n sì jẹ́ ká mọ̀ pé ẹ̀kọ́ yìí wà kìí ṣe nínú ilé nìkan, nínú ilé, gbọ́dọ̀ wà nínú ẹbí, láwùjọ, lórílẹ̀-èdè, ilé ìwé àti gbogbo àwọn ibi tí a ti ní àǹfààní láti kọ́ wọn. Jẹ́ kí a wo àwọn atọ́nà ìjíròrò wa. Wọ́n ní kí ni àṣẹ Ọlọ́run fún àwọn Kristẹni ní ìwòye, gẹ́gẹ́ bí àwọn ibi tí wọ́n ní káàkà tí a ti wòye nínú Genesis orí 18 ẹsẹ̀ 18 sí ẹsẹ̀ 19, ìwé Deuteronomy orí 4 ẹsẹ̀ 9, àti nínú ìwé òwe
orí 22 ẹsẹ̀ ìkẹfà gẹ́gẹ́ bí àwọn ibi tí a kà yìí bàbá wa wọ́n ní kí ni àṣẹ Ọlọ́run fún àwọn kìrìsìtẹ́nì. Àṣẹ Ọlọ́run fún àwa kìrìsìtẹ́nì ní láti tọ́ àwọn ọmọ wa ní ìlànà Ọlọ́run, láti fún wọn, láti jẹ́ kí wọ́n mọ àwọn òfin Ọlọ́run gẹ́gẹ́ bí a ti rí nínú ibi tí a kà ní Genesis orí 22 ẹsẹ̀ 22 àti 19 bí Ọlọ́run ti fi àṣẹ fún Abrahamu láti tọ́ ọmọ rẹ̀ ní ìlànà Ọlọ́run. Bẹ́ẹ̀ náà ni Ọlọ́run fi àṣẹ fún àwa náà tá a jẹ́ kìrìsìtẹ́nì ní ayé òde òní kí káwa náà fi àṣẹ fún àwọn ọmọ wa, ká tọ́ àwọn ọmọ wa ní ìlànà Ọlọ́run, so that ohun tí wọ́n ti mọ̀ yẹn ìlànà Ọlọ́run tí wọ́n ti mọ̀ wọn ò ní lè yà kúrò nínú rẹ̀. Ẹ ṣé bàbá wa, ṣe ẹ̀rí pé wọ́n bá wọn dáhùn dáadáa, wọ́n ti sọ ìwé òwe náà sọ níbi tí ó ní kàkà kọ́ ọmọ ẹ̀ ní ọ̀nà tí so wọ́n á lè jẹ́ adarí tó dáa ní ọjọ́ ọ̀la. Ẹ ṣé bàbá nínú Olúwa nípa làákàyè yín. Ìbéèrè kejì, wọ́n ní ká jíròrò lórí bí fífi gbogbo ara tẹ̀lé òfin nínú ìwé Jẹ́nẹ́sísì orí 22 ẹsẹ̀ 22 sí 19 àti ti ìwé Deuteronomy yẹn orí 4 ẹsẹ̀ 9 sí 10 àti ti ìwé òwe orí 22 ẹsẹ̀ 6 àti ìwé Tímótì kejì orí 1 ẹsẹ̀ 5 sí 7. Wọ́n ní ká lè ṣe ìrànwọ́ láti gbé orílẹ̀-èdè tí ìwà ìbàjẹ́ kò tí ìjọba ró ṣẹ̀rí. Wọ́n ní ká jíròrò lórí bí fífi gbogbo ara tẹ̀lé òfin nínú ọ̀rọ̀ Ọlọ́run ṣe lè ṣe ìrànlọ́wọ́ láti gbé orílẹ̀-èdè tí ìwà ìdìbàjẹ́ kò tí ìjọba ró. Bàbá nínú Olúwa, báwo ni ẹ ṣe lè ṣèrànwọ́ fún wa láti jíròrò lórí bí fífi gbogbo nígbàtí a bá tẹ̀lé òfin Olúwa àwọn tí a kà yìí, nígbàtí a bá tẹ̀lé, báwo ni yóò ṣe lè ṣèrànwọ́ fún wa láti gbé orílẹ̀-èdè tí ìdìbàjẹ́ ò tí wọ̀ró. Praise the Lord. Hallelujah. Tá bá wo ibi kíkà tó ń fún àìpápá ìwé Deuteronomy orí 4 ẹsẹ̀ 9 sí 10 ó kà báyìí pé kí ìwọ kí ó máa kíyèsára rẹ kí o sì ṣọ́ ọkàn rẹ gidigidi kí ìwọ kí ó má bàa gbàgbé ohun tí ojú rẹ ti rí àti kí wọn kí ó má bàa lọ kúrò ní àyà rẹ ní ọjọ́ ayé rẹ gbogbo, ṣùgbọ́n kí ìwọ kí ó máa fi wọ́n kọ́ àwọn ọmọ rẹ àti àwọn ọmọ rẹ ní ọjọ́ tí ìwọ dúró níwájú Olúwa Ọlọ́run rẹ ní Hórébù, nígbà tí Olúwa sì wí fún ọ pé àwọn ènìyàn yìí jọ fún mi, èmi ó sì mú wọn gbọ́ ọ̀rọ̀ mi kí wọn kí ó lè máa kọ́ àti bẹ̀rù mi ní ọjọ́ gbogbo tí wọ́n wà ní orílẹ̀-èdè ní orí ilẹ̀ àti kí wọn kí ó lè máa kọ́ àwọn ọmọ wọn. Wọ́n ní pé ká jíròrò bí fífi gbogbo ara tẹ̀lé òfin. A rí pé tá a bá wò nínú ibi tí a kà yẹn, a rí pé ohun tó lè fi ṣe ìrànlọ́wọ́ fún wa náà ni pé èdè tí a fi gbọ́dọ̀ fi ọ̀rọ̀ Ọlọ́run kọ́ àwọn láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ ni pé gẹ́gẹ́ bá ṣe náà ìwé òwe yẹn ó jẹ́ pé ní ká tọ́ ọmọ wa lọ́nà tí yóò tọ́. A rí pé láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ tá a bá ti fi ọ̀rọ̀ Ọlọ́run tá a ti fi kọ́ àwọn wa, kò ní jẹ́ kó ń ṣìwà òsì wa, kò ní jẹ́ kó ń ba orúkọ wa jẹ́, kò ní jẹ́ kó ń ba ibi tí wọ́n ti jẹ́, because ọ̀rọ̀ yẹn ló máa ràn wọ́n lọ́wọ́, because láti kékeré tọ́rọ̀ yẹn bá ti wà nínú ọ̀rọ̀ yẹn ló máa ràn wọ́n lọ́wọ́ láti mọ bọ́n ṣe máa hùwà nígbà tó bá dé ìgboro, láti mọ bọ́n ṣe máa behavior sí wọn nígbà tó bá rí pé nípa ọ̀rọ̀ tí wọ́n ti kọ́ láti ìbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ yẹn ló máa ràn wọ́n lọ́wọ́. Ilé náà fi dẹ̀ fi ya pé ní pé ká tọ́ ọmọ wa lọ́nà tí yóò tọ́, dé pé nígbà tó bá ti dàgbà tán kò ní lè kúrò nínú ọ̀rọ̀ yẹn. A rí pé ọ̀rọ̀ náà tí wọ́n ti kọ́ láti ìbẹ̀rẹ̀ yẹn èyí ló máa ràn wọ́n lọ́wọ́ láti máa fi ṣe ìwà lọ síwájú sí. Ṣe fífi gbogbo ara tẹ̀lé ọ̀rọ̀ Ọlọ́run yóò ṣe ìrànlọ́wọ́ fún wọn láti jẹ́ adarí tó dáa ní ọjọ́ ọ̀la. Wọ́n lè tẹ̀lé ìwà bí Ọlọ́run tí wọ́n ti kọ́. Ẹ ṣé ọ̀rọ̀ wa ló wà ràn lọ́wọ́. Ìbéèrè kẹta, wọ́n ní ká mẹ́nu bà àwọn ìwà kan tí a ní láti mójútó nínú ìdílé Kristẹni lónìí, pàápàá ìwọṣọ aláìwà bí Ọlọ́run, àìbọ̀wọ̀ fún àgbà àti àìṣòdodo. Bí ilé wa yóò bá jẹ́ ibi tí a pèsè fún orílẹ̀-èdè ọjọ́ iwájú. Bàbá nínú Olúwa. Praise the Lord. Hallelujah. Ìwọṣọ aláìwà bí Ọlọ́run gẹ́gẹ́ bí wọ́n ti sọ nínú ìbéèrè wa, ó jẹ́ àwọn ohun tí ó ń ṣe okùnfà ìtẹ̀síwájú ní orílẹ̀-èdè Nàìjíríà. So gẹ́gẹ́ bí Kristẹni a gbọ́dọ̀ kọ́ àwọn ọmọ wa láti mọ bí wọ́n ti máa wọ aṣọ. A rí pé tá bá rí ohun tó ń ṣẹlẹ̀ ní àyíká àti agbègbè wa, oríṣiríṣi àwọn aṣọ òun là ń rí
ẹlòmíì á wọ aṣọ tí ó fàyà sílẹ̀, ẹlòmíì á wọ àwọn bọ́sà ìwọ̀kúwọ̀ lóríṣiríṣi. Ṣùgbọ́n tó bá yẹ gẹ́gẹ́ bí Kristẹni, a nílò láti tọ́ àwọn ọmọ yìí pé aṣọ tẹ́ ń wọ̀ yìí kò ṣe kí ni, kò dára, kò bọ̀wọ̀ fún Ọlọ́run. So ó lè ṣe, ó lè àwọn ìwà tí kò fògo fún Ọlọ́run yìí, ó jẹ́ káwọn yẹn má jẹ́ àdáyé tó dára lọ́jọ́ ọ̀la. Ó lè mú kí ìfàsẹ́yìn tàbí ohun tí kò dá kó farahàn lọ́jọ́ ọ̀la. Àti àwọn ìwà ìbọ̀wọ̀ fún àgbà náà tó wà nínú àwọn ayé wọn, àti àwọn àìṣòdodo, gbogbo àwọn ìwà ìbọ̀wọ̀ ràn wọ́n lọ́wọ́. Ẹ ṣé bàbá wa, wọ́n jẹ́ bàbá jẹ́ ká mọ̀ pé a ní láti jẹ́ kí àwọn ọmọ wa kí wọ́n wọ́n bí a ti ń múra, wọ́n aṣọ tó dára, ká kọ́ wọn ní bíbọ̀wọ̀ fún àgbà, ìtẹríba àti ìwà òdodo, wọn a lè jẹ́ adarí tó dáa ní ọjọ́ ọ̀la. Ẹ ṣé. Ìbéèrè kejì bàbá wa ní pẹ̀lú ìtọ́kasí ní ìwé òwe orí 22 ẹsẹ̀ 6 tó ní kọ́ ọmọ rẹ̀ yẹn, àti ìwé Sámúẹ́lì kínní orí 1 ẹsẹ̀ 22 àti àwọn ibi tó ní kákà. Wọ́n ní báwo ni a ṣe lè pèsè àwọn ọmọ wa fún ipò adarí ọjọ́ iwájú? Hallelujah. Bí a ṣe lè pèsè àwọn ọmọ wa pàápàá sílẹ̀ fún ọjọ́ iwájú ni pé a rí pé láti kékeré náà, because Yorùbá máa ń sọ̀rọ̀ kan wá ní pé ọmọ tó bá máa jẹ́ àṣà wọn á ní kékeré ló ti máa jẹnu ṣáwọn. A rí pé kó tó di pé bóyá ọmọ yẹn máa dé ipò yẹn, a rí pé àwọn ẹ̀kọ́ tó bá ti kọ́ láti ilé yẹn ló máa ràn lọ́wọ́ láti lọ dé ipò dé òpin nígbà tó bá dé ipò yẹn kò ní lè ṣì wà wò níbẹ̀. Dé pé àwọn ẹ̀kọ́ tó ti kọ́lé ló máa ràn án lọ́wọ́ láti bó ṣe máa sọ̀rọ̀, bó ṣe máa hùwà, bó ṣe máa jẹ́ adarí yẹn sí nígbà tó bá dé ipò yẹn. A rí pé láti ilé àti gbọ́dọ̀ kọ́kọ́ máa fi ẹ̀kọ́ yẹn kọ́ wọn. A rí pé ìbẹ̀rù Ọlọ́run kí ni ó dẹ̀ tún jẹ́ dandan nínú ayé àwọn ọ̀dọ́, pàápàá àwọn ọmọdé kékeré, because àwa náà la máa di ògo lọ́jọ́ ọ̀la. Ẹ̀kọ́ tá a bá dẹ̀ ti kọ́ láti ìbẹ̀rẹ̀ láti inú ilé wa, ẹ̀kọ́ yẹn la máa lọ ṣe àfihàn rẹ̀ nígbà tá a bá dé ipò yẹn lọ́jọ́ ọ̀la. Ẹ ṣé bàbá wa, wọ́n jẹ́ ká mọ̀ pé láti kékeré láti gbọ́dọ̀ máa fi Ọlọ́run bọ́ wọn, ká máa tọ́ wọn, wọ́n lè jẹ́ adarí tó dáa ní ọjọ́ ọ̀la. Olúwa ràn wá lọ́wọ́, àwa òbí, pàápàá àwa Kristẹni. Ní ìparí, wọ́n ní iṣẹ́ ọmọ títọ́ kò pin sórí rírán wọn lọ sí ilé ìwé tí ó dára, ṣùgbọ́n a gbọ́dọ̀ rí dájú pé a fún wọn ní ẹ̀kọ́ ìwà tí wọ́n nílò láti jẹ́ àgbàlagbà oníwà bí Ọlọ́run ní ọjọ́ iwájú. Wọ́n ní bí a bá lè máa ṣe èyí, dájúdájú ìran àwọn tí ó dára ń dúró de àwùjọ wa. Wọ́n ní fún ìrònú, ẹ̀kọ́ ìwé láì mú ìdàgbàsókè bá ìwà rere já sí ọjọ́ iwájú tí ìbàjẹ́ rẹ̀ burú jọjọ. Àkọ́sórí wa, Olúwa a ó jọ kà á nínú ìwé òwe orí 22 ẹsẹ̀ 6. Ó yá o. Tọ́ ọmọ ní ọ̀nà tí yóò tọ̀, nígbà tí ó bá dàgbà tán kì yóò kúrò nínú rẹ̀. Wọ́n ní ká kọ́ ọmọdé ní ọ̀nà tí yóò tọ̀, pé nígbà tí ó bá dàgbà tán kì yóò yẹ̀ nínú rẹ̀. Ẹ ṣé bàbá wa Olúwa, ọ̀pọ̀lọpọ̀ yóò lò wọ́n lọ́wọ́. Jẹ́ gbàdúrà. Olúwa gbé yín gàgbà ọpẹ́ wa, máa tọ́ wa síwájú sí àti àwọn àtàwọn ọmọ wa, ká lè yẹ fún ọjọ́ ọ̀la tó dára. Ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín.